ẹ̀yin ìyá mi aláyà bí òkè ẹ̀yin tọ́lọ́mù ọba mi jogún ọyàn fún òbẹ́nu kò stéṣàn lálọ́ ọkọ̀ tá a pọ̀yàn ẹrù àyà fi máa gàlè gàlè. Azọ́mzọ́mzọ́m tí bá ti rọ́yàn mi ò rọ́yàn mọ́ ọyàn tó dúró digbí tí kò ìfọpọ̀tàn táwọn onítẹ̀kútẹ̀ ò tí fọwọ́ kan á ṣe mí bí ká wọlé ka dẹ̀ ṣọwọ́ kan nṣó lè ṣọyàn pọ̀tọ̀pọ̀tọ̀ ṣọyàn pọ̀tọ̀pọ̀tọ̀ nílé ìtura ká ṣe bọ́kọ̀bọ́kọ̀ oúnjẹ ọmọ mi kó má di tọmọ lọ́mọ èyí ti ṣàlẹ̀ kó má di tọkọ lọ́kọ̀ ìyá ṣúdé ti ẹ́ ràpá tí kò ní fo tàbí lápálápá ẹ wò ní tó gọbọ ìṣe ló ń ṣe mí bíi pé mi ò ṣe ọmọ rí ṣọmọ kan tọ́pẹ́ puta ọyàn tó pọ̀ lọ́dọ̀ rúkà ó dùn mọ́ mi bíi ti ṣúgà ló ṣe dalẹ̀ mi bíi ti judas bó jẹ́ tonírin má tẹ̀ bó jẹ́ kó stay oníke má tẹ̀ ẹ jẹ́ kó lérí sí mi ẹ má bẹ̀ kò sígbà tájọwọ́ yàrá tí ò kí ń bẹ̀